ẹ̀lò ẹ wò wàhálà yín ti ń pọ̀ jù mo máa ń sọ fún yín o ó yẹ kẹ́mọ̀ kémi náà ní àwọn ẹbí tèmi náà ń tọ́jú ẹ máa bí mi léèrè ohun gbogbo kí n dá yín lóko òwò ìyàwó mi gan tí mo gbé sílé gan mi ì dá lóko òwò ẹni pé kí n dá yín lóko òwò ẹ wò wàhálà yín ti pọ̀ ju o kí ló dé ganan mi dẹ̀ fẹ́ sọ nǹkan tẹ́lẹ̀ ò láìkì fún yín mi ò láìkì ẹ take it easy. ẹ̀lò tí ẹ bá tiẹ̀ ṣe pé yìí jẹ́ ìkà ẹ jẹ́ kéèyàn irú orí burúkú wo nìyẹn ẹ sọ fún ọkọ tèmi kó dá yín lókòwò ṣébi ìyàwó rẹ̀ gan ṣó dá mi lókòwò ni àbúrò orí burúkú wo lẹ ń bá mi sọ iná ìkà dẹ níyìn ìkà ẹ̀yin olórí burúkú ẹbí yóò ṣe ẹbí ìyàtẹ̀gbọ́n fẹ́ kọ́kọ́ èèyàn nìyẹn ẹ kọ́ ṣùkú lórí fóònù fún mi àwọn olórí burúkú yìí ẹ gbàjáre ẹ dúró ta gan ni èwo nù àwọn ẹbí yín nínà. ẹbí mi kọ́ ṣe bí mọ́mí ẹ ni. mọ́mí ta ni. mọ́mí ẹ yẹ ẹlẹ́jà ṣó níyà méjì ni àwọn ni mo ti máa ń sọ mi kàn fẹ́ sọ fún ẹni wàhálà àwọn ti máa ń pọ̀ jù. mọ́mí mi lẹ́yìn tó bá yín sọ̀rọ̀ tí mo ṣépè fún tán nìsín. àwọn ni. ẹ bá mú fóònù yín jàre àwọn ní kíni mọ́yìn mi lẹ́wọ́ bá yín sọ̀rọ̀ tí mo ṣépè fún lórí fóònù dọ́wà kùdùsì mọ́yìn mi ṣé o béèrè ní o bàbá béèrè kùdùsì. ṣé o béèrè lọ́wọ́ mi ni ṣé bí o kò sọ pé.